kí ló dé tó múra báyìí. mo jọ wèrè. tó bá tiẹ̀ jẹ́ pé wèrè ni ìbá sanmọ́ náà. níṣẹ́ ló dàbí àwọn akóògùn lu wa ṣé ìmọ̀ àwọn bàbá tí wọ́n kóògùn tẹ̀lé àwọn olóògùn gangan tásọ wọn wà pọ́n tí wọ́n san tí ló mọ̀jú téyìn wọn wà mẹ́sẹ̀rì níṣẹ́ ẹ̀ tà sí ara yín. kí mo jọ wèrè. gan torítorí tẹsẹtẹsẹ. ìmúra dáadáa nù. rárá àtọ bí tí wù ọmọ òògùn símúra ọmọlúàbí kankan lára rẹ. mo wá rí dáadáa. àfi bí ọbẹ̀ ọlọ́kà ẹgbọ́ ọ̀sìn gan-an ó dùn mí gan pé àwọn èsì ń lé yín káàkiri. dákun kí ló wá ṣe ń bì gangan náà. dùnà kí ni tẹ́ ń rò gangan ṣé ẹ rò pé mo fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ yín ni àbí bóyá nǹkan kan lèmi àti yín pọ̀ nù ọgbà yìí kí n tèmi àti tí. gbàṣẹ́ lọ́wọ́ ta ni ìwọ ọ gbàṣẹ́ lọ́wọ́ tèmi èmi díẹ̀ kọ́lá lẹ́tà láàrin ò tó bẹ́ẹ̀. láìkó ẹ̀gìrì kan láyé ẹnìkan ò gbọ́dọ̀ fáwọ́ ẹ̀dágbẹ̀dù. mo ti gbọ́ lémi àìmọye àwọn tó ti bá mi dẹ́rù rẹ̀ wò tí wọ́n láwọn fẹ́ gbàṣẹ́ lọ́wọ́ mi ẹni tó bá mi fi lú ẹ̀ tó bá mi forí tó fi gbárí ńjọ́ kìíní àná ó fò sánlẹ̀ ó kú lọ́sàn-án gan ni. ẹ má bínú. àgbàṣẹ́ lọ́wọ́ tèmi ìwọ òbí ntí owó ẹ̀dánù tó bá tiẹ̀ jẹ́ pé èèyàn gidi kan ìwọ rí ẹbí tó kọ làánú léèní débi pé àwọn àṣọ epo fẹ́ gbà yóò àtàn nbo ni aláṣọ funfun àtẹlẹ́kọ̀ pupa ibo náà ti fẹ́ pàdé nbo ni àáfà lèmọ́mù ni o àti ìyá tí ń rẹ́rọ́ ibo náà ti fẹ́ pàdé ìmọ̀ràn wọn ò jọ. kò ṣeré kò ṣègbò kò ṣeré kò ṣègbò àwọn ọmọ sá wọ́n ti kó kẹ́míkà pọ̀ kò ṣeré kò ṣègbò kò ṣèwé kò ṣègbò àwọn ọmọ sáyẹ́nsì. ẹ̀gbọ́n. kí ni ọmọ kékeré kí ló ṣẹlẹ̀. ẹ máa jẹ ewé tí mẹ́lẹ̀. ìgbọ́ ní ewé tí mo ní kò sí kò ṣègbò mọ́. ẹ máa jẹ ewé tí mẹ́lẹ̀. ṣé jíjẹ ewé náà ló wá le tó bá ń gbọ́ ẹ yẹ kó wá máa jágbe kékeré máa jẹwé. ẹ máa jẹwé. Saworo. Bílù ọdún Saworo àrò kẹ́kẹ́. Kele. Èmi mo dá sẹ́rí àfọ̀. Saworo. Bàbá. Ló fa kó máa jẹwé. Ọ̀sẹ̀ mi ni. Saworo. Má máa ṣe báyìí. Ó ti wà lẹ́kọ̀ọ́, ó ò sí lábúlé mọ́. N tí mo ṣe fún ọ̀dà ṣé kò dáa ni. Ilé ti pọ̀ jù. Ó ní tó náà ṣe ni níwájú irú wa kí irú yẹn mọ́ kọrin kò séwé kò ségbò lóògùn tí ń bẹ tí ń jẹ́. Ó lè máa lo gbogbo kíní ìbẹ́ yẹn. ọ̀gá. Gbẹ́nu dákẹ́ gbẹ́nu sọ́n. ẹ bá wo mi kọ́ mọ́ fún lọ́rùn. Saworo. Ó yá túlẹ̀. Ọláyin lọ jẹ. Tukí ní dànù kó bá dáadáa rẹ̀ dà sọ́hun. Èmi ò fẹ́ o. Wọ́ sọ ara ẹ̀ sọ ẹnu ẹ̀. Saworo ó yá.